mo sọ tàkà tó ṣẹlẹ̀ rí ẹnìkan ọjà akẹgbẹ́ wa tájọ kẹ́kọ̀ọ́ dìgírì alákọ̀ọ́kọ́ jáde wọ́n ní wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ lẹ àwọn ilẹ̀ Lárúbáwá kan kó tó di pọ́ wá sí Al-Madina ní Saudi wọ́n á ti sọdún rẹpẹtẹ ń bẹ̀ ẹ̀kọ́ yẹn yé Allah azza wa jalla wa Muhammadina Allah bá sí ọpọlọ rẹ̀ sẹ́kọ̀ọ́ yẹn ó yé òun náà kẹ́kọ̀ọ́ jáde ní dìgírì alákọ̀ọ́kọ́ yẹn. Wọ́n fún mi ní àlàyé díẹ̀ nínú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn láyé rí wọ́n nígbà táwọn fi wà nílẹ̀ Lárúbáwá mi yàn sọ̀bá àwọn lówó ọdọọdún ni wọ́n máa ń fi owó tíkẹ́ẹ̀tì ránṣẹ́ sáwọn táwọn máa ń wálé tọ́mátì wọ́n á béèrè bò lẹ́kọ̀ọ́ rẹ̀ àwọn ìsáré nǹkan kan sọ ju pé kọ̀bọ́sì lọ ọlọ́lá sì ni bàbá rẹ̀ àwọn èèyàn tó wá sí ọ̀dọ̀ bàbá wọ́n máa ń wá sí ọ̀dọ̀ bàbá rẹ̀ àwọn àfáà kan wà ń bẹ̀ ńjọ́ kan tí òun dé sí tí bàbá ń béèrè pé bó lẹ́kọ̀ọ́ rẹ̀ kìíní kan bàbá ń sọ fáwọn àfáà pé ó ti sọ àwọn adúrò ọdún tó ti lò gbogbo ẹ̀kọ́ yèyè àfáà kan wá sọ pé bàbá ní kó wọ́n wọlé ìgbà tó wọ́n wọlé òun ò pẹ́ sí ẹnu lẹ̀kùn òun gbọ́ nǹkan tá ń sọ àfáà kan wá sọ pé àdúrà kan pa làwọn sì fún ṣebí tí mo ti kọ́kọ́ gbọ́dọ̀ àkànpánu so ìní bàbá òun wá sọ pé kànpá báwo sẹ́wọ̀n kéèyàn máa mọ nǹkan gbà mí téèyàn ló tún fẹ́ gbọ́ láyè pé kànpá báwo náà ni àákan ọlọ́ǹpa ni ọ̀rẹ́ mi ó wá ní bó ṣe bẹ́ẹ̀ wà rí wọn nu wọ́n ti ní kó wọ́n wọlé o bó ṣe já wà rí wọn nu pé ẹ kàtà nípa ike ẹ dákun o kí ó wòye àmàlàkẹ́ ọ̀dàrú lásìkò tá à ń sọ̀rọ̀ ó ti padà yé dáadáa alhamdulillah ó ní òun wá sọ pé babon ẹ kàn ń pa pé kó dìde orí ìjókòó lọ́wọ́ ẹ kàn ń pa pé kó dìde ó ní gbogbo kálukú bá ń wọlé ẹ lè kan bàbá mi ń pa pé kó dìde Allah lẹ́wàá kàn ń pa pé kó mú mi kó ń pò olódo ẹ tó bẹ́ẹ̀ Allahu akbar torí ẹsẹ̀ rí àdámọ́ ọmọ èèyàn kọ ẹsẹ̀ dìgbà tó bá kéwú àdámọ́ kan wà tó lu àdámọ́ wa pé máa ṣe dáadáa àṣetọ́ni ni ó darí rẹ kó ń bẹ̀ tádàámọ́ òun tẹ́rùkú ọba tí kù sí ó rí i pé gbogbo ń tọ́ ń bá ń ṣe tó máa gbé lórí òṣùwọ̀n àwọn ò ní ntọ́ dáa ló ń ṣe kò é ṣe pé bóyá kéwú yẹn ti yé débẹ̀ ń gbà wọn ṣùgbọ́n òun náà wò pé bàbá mi èèyàn ni ẹ ti ẹ sọ fún ọkùnrin dìde o ẹ kàn wọ́n pa so eléyìí túmọ̀ sí pé ẹnìkan kì í kan Allahu ń pa kàn ń pa pé kí ni ó tó bẹ́ẹ̀ ẹ dákun àwọn akúrúntù làwà sá nísìn ẹ gbé mọ́tò wa ẹnìkan ni mo kàn ń pa pé ẹsẹ̀ lórin lọlé ọ gbọ́dọ̀ gbé mọ́tò òun ẹ̀ ń sọ̀rọ̀ ní abẹ́ ńlá bẹ́ẹ̀ ni abẹ́ kọ́ èmi ò gun mọ́tò tèmi ò tẹ́lẹ̀ máa fẹ́ rinṣẹ́ ní kẹ́rinṣẹ́ o báwo wá lẹ́lẹ́dàá wa ọba tó ní wá ọba tó ní ń tá ní ọba tó ní gbogbo nǹkan ọba tí máa ṣe tó wù kẹ́nìkan sọ pé wọ́n kàn pa kó ṣe kí ni kí ló ń tẹ̀ ń fi Allah pè ṣé ọ̀lẹ ló fi ń pè ní sẹ́mo pé lílẹ̀ àtẹ̀rù ni ló lè mú ọkàn yẹn ń pa ẹni tó fẹ́ kàn pa lẹ̀ ẹni tó fẹ́ kàn pa ń bẹ̀rù ẹ iná ló fi lè kàn pa tí wọ́n bá ní ní ṣe nǹkan tó ní kí n ṣe nísìn ó fi àjẹ mi mo sì ń bẹ̀rù rẹ ni ló fi lè kàn mí ń pa mi ń lẹ́ mi ń bẹ̀rù rẹ kàtà ní ń pa náà rí à ń bọ̀sibọ́sí Allahu Rabbul Alamin ẹnìkan kì í kàn pa o